Okay, daddy, we say my yo. Okay, football, we say my yo. Okay, banter, we say my yo. Ọ̀tọ̀ àwórí dẹ́. Ẹlẹ́kẹta irú ẹ̀ lélẹ́yìí o. Kò sí rẹpẹtẹ yàtọ̀. Kí ló dé tá a ṣe pé àkọlé eléyìí ní ọlákùnrin? Àṣírí lágbá ni ẹnu Fasọlá ti gbọ́ ẹtù gbà. Fasọlá Akunle, ẹni ìwé àti Bálẹ̀ ń bá mi jà àìtó ni pẹ̀lú kunra ní ògbólé Fasọ. Gbogbo mi ti gbà à ń lọ, ajọ́ ń lọ náà ní Fasọ. Ẹni ìwé àròsẹ̀ ọ̀yìn ti ń bá lọ, ó bẹ̀ lápò òmìnir Fasọ. Èmi àti kunra ní ògbólé Fasọ. Nǹkan ju nǹkan lọ lóòótọ́ mo gbà. Ọlákùnrin alákọ̀ọ́lẹ̀ eléyìí ẹ má dá o tiẹ̀. Àṣírí agbára Fasuma ni. Ọ̀gá náà fújì sọ jáde yáyá. Ó láṣírí agbára tó ju agbára lọ ní ẹgbà bẹ́ẹ̀. Nínú eléyìí ìjọba fújì. Ànábì lọ́mọlẹ̀. Alájí ọmọ alájà bàbá alájà. Ají wa sí wọn lábẹ́ Fasuma. Ó kọ dẹ́ndẹ́ orílu dẹ́ndẹ́ ìlú gbèdé ara. Ọlákùnrin ọjọ́ àwọn ọlọ́ọ̀bí kò jù. Ẹ ò tí gbọ́n kókó ẹtù gbà. Orí bọ́ sọ fún ẹgbẹ́ níbi ìbúlé òkè ìbà sọ. Ẹ ṣíyẹ ló ògùn ya. Ẹ ṣíyẹ ló ògùn ya. Ẹ ṣe ọmọ lè gbé àmà àgbà. Ọ̀tọ̀ àwórí dé tọdún yìí 2016. Lábẹ́ kábíyèsí ọba àìnájò sáyà ikú yàmí kú. Ogun àwọ̀ ọba ọlọ́tọ̀ọ̀tọ̀ àwórí kingdom. Tó gba gbogbo àwọn ọba àtàwọn ọ̀tọ̀ kùlù jákọ̀jàkàn lálẹ́jọ́. Ó fa kíkì. Ọdún sídìí àti fíìsìdìí eléyìí tá a pé akọ́lé ẹ̀ ní ọlákùnrin. Fasọ yági ọ̀rọ̀ balẹ̀ nínú ẹ̀. A ti gbé jáde báyìí ní gbígbóná fẹ́lifẹ́li jẹ́. As produced and packaged by Skin Dudu. Marketed and distributed by Mike Music and Records International. Ìjọba Mọ́kẹ́ta. Lórí òkè Agadẹ́gúdù lẹ́nu Oshodi. Atẹ́lẹ̀ tó wà ní 123 CD Market Bọ́láde Oshodi Lagos. Telephone 0803-4796-774. Àti 0802-6994-980. Ọdún CD àti VCD eléyìí tá a pé akọ́lé ẹ̀ ní ọlákùnrin. Fasuma ó ní kẹ́ra kẹ́gbọ́ kẹ́wọ̀ mọ̀ fọwọ́ ẹ̀sọ́ ya ká. Ó ti jáde tètè lọ́ra ti yín o. Boxing Day ti 2015. Ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n wa ṣe. Boxing Day làkọlé eléyìí o. Ó kẹjẹ gbọ́n pín mìíràn ọ̀rẹ́ kékeré mẹ́rin ìdílé yàtọ̀. Fojú ayẹyẹ ìgbéyàwó Karim. Atọ́yin Dẹ̀mọ́lá Ọláníyì láti Amẹ́ríkà. Boxing Day la pé àkọlé. Boxing Day ni lálẹ́ olùtakùtù kú. Àgbọ̀ orin ayọ̀ jíjọ ayọ̀ ni Boxing Day. Lágbo ọ̀gá náà fújì. Ìmọ̀lẹ̀ fújì. Ànábì lọ́mọlẹ̀ lọ́jà táyé ni Bọ́ọ̀sì àdíyà. Alájí ọmọ alájà bàbá alájà. Alùbáríkà. Ajíwọ̀síwọ̀lá bí Fasuma. Àríyá Boxing Day yìí fi gbogbo ara yàtọ̀ ju ẹ̀kú bá. Oṣù òbí Múdù má tẹ̀lẹ́nu. Oṣù òbí Múdù má tẹ̀lẹ́nu. Àwọn tó tẹ̀lẹ́nu tí wọ́n bá ti ń dánu ẹ fún wọn ní ìpanu kọ́ tó sọnù kọ́ sọnù. Àjọ CD àti VCD yìí bọ́ sí ilé ẹni. Fasọ tó bọ́ yàtọ̀ nínú eléyìí. A tún wọ àwọn hip hop guys gbogbo tó kọrin bẹ́ẹ̀. Ní Boxing Day ni o. As produced and packaged by Skin Dudu. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Mike Music and Records International. Ìjọba Mọ́kẹ́ta. Lórí òkè Agadẹ́gúdù lẹ́nu Oshodi. Atẹ́lẹ̀ tó wà ní 123 CD Market Bọ́láde Oshodi Lagos. Telephone 0803-4796-774. Àti 0802-6994-980. Ọdún sídìí àti fíìsìdìí Fasuma. Tá a pé akọ́lé ẹ̀ ní Boxing Day. Àríyá ọjọ́ yẹn lékeke lékeka lágbó Fasuma. Ó ti jáde. Láàbí ọkọ bí náà o. Just like that, kú lómi àbá wà ní ọmọ yá o wà náà. Mo sọ fún yín wípé gbogbo ẹ̀yin tẹ wà nílé ní ojú yóò ní fọ́ tẹ fi ń wò wá etí tẹ̀dẹ̀ fi ń gbọ́nà etí náà ò ní di ẹ̀yin olólùfẹ́ Alhaji Wasiu Alabi Fasuma ọ̀gá ńlá. Àtitúndé bá a ṣe máa ń dé o torí wípé kí ni ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ ọ̀tún ọ̀tún náà làwọn mú wá fún yìí tí ò jọra wọn. Èmi náà rè wọ́n nanú lé youngest comedian ever lè ṣe so far Abdulkareem Alabi Adesina tí gbogbo èèyàn mọ̀ sí Èkúté Fine Boy MC Mandizu. Ẹ ṣáà ti rí lẹ́nìí a wà ní ìlú kan. Èèyàn ńlá kan ló gbé wa wá sí ìlú ńlá tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn èèyàn ńlá ni wọ́n tẹ̀lé wa wá síbẹ̀.
parti eleyi tan se leni ti a fi pe alaju wa siwa labi pasuma oga nla fuji ijoba fuji federal government ti fuji an pe nikan ni oga wa ni shaman wa ni baba wa ni alhaji lukman aimasiko awon ni won se kini o won se eyin fun baba won gbogbo wa so wi pe olorun je ka gbeyin arugbo wa awa na ma wa gbadura pe olorun je kawon eni rere na gbeyin wa na e ma je npa roton yin nibi ta wa leni a wa ni ishara ni ogun state ni nigeria ishara remo on la wa bayi ti a tin se kini a nse final buria pa adebayo taiwo ti gbogbo awon eyan mo si aimasiko tori gbe kini ko sen tomasiko gba ti o lowo ko sen tomasiko gba to hun o se kini to hun o la ko sen tomasiko gba ti ohun o pada lo e ri pa adebayo taiwo aimasiko won lo won de fi eyin rile o dabi oro ti pasuma na ma so ni oni emi mo rajo lada baba wa si ola ngaraso lojo ta ba ti ku aso se gbe ara mi ni omo labara o omo se koko omo labara o Lukman Aimasiko Governor Pasuma Fans Club PFC Lagos State Chapter awon ni won se nilu won leni ni isara remo ta lo wan package show teni ta lo je ko ma se kini ko ma dun yin mi ko ma dun yin mi e mo wi ke ogo bi ta ba ti wa adun ni o mo wa nbe bi ti pasuma ba ti wa idunu lo mo wa nbe ayo lo mo wa nbe skeduru production mo se nbo mi o ti lo ekute fine bo wan only youngest comedian ajibe Lukman mi Aimasiko Governor, Pasuma Fans Club, Bobo Boko, Ola Bodetia, Ola Baby David, Awaya Wana Ami, the Shao, Mona Paso, Ain't that dirty Pasuma? Shall I not get out, Devil Shao? What you do? You tell ti mo je governor Pasuma Fans Club gbogbo Osun State oga wa Alhaji Lukman Aimasiko olosoku babe so la fi wa gbaru ko mo ka jo se aseye fun ko lo je ko mo re na gbe yin gbogbo wa ngba ti mo wa ni vice abaka ni pe ngba ti mo wa ni governor igba eni mo di igba eni mo da laji tori mi lo sima kara igba ti mo di governor Pasuma Fans Club ni mo kole gidi so do je ka mo tele alaji na ni e ajibe lukman mi aimasiko governor Pasuma Fans Club bo bo ko o la bodo ti a Ola Baby David, Awaya Wana Ami, the Shao, Mona Paso, Bebo PFC, National Ameku Kale. Uruko Amini, Lukman Aimasiko, Timoje, Governor Pasuma Fans Club, Lagos State Chapter. Akoko, Mokoko, Dupolo, Do Olorun. Ode, Dupolo, Awon, Obiti, Won, Bimi. Ntori, Gwewe, Ijiti, mo fi dupe lowo awon obi to bi mi ni pe eyan merin ni ma dupe lowo e mo dupe lowo iya mi mo dupe lowo baba mi mo wa dupe lowo mama gbogbo wa to je mama Wasiu Alabi Pasuma mo de wa dupe lowo baba mi oga mi to je pe gbogbo nkan ni mo le fi so nitori pe ile ni mo fi dupe lowo awon iya mi ni pe eni iya won lo je kon ye mi tori ise teyan ba nse omo adeba gege bi alaji na se nje gege bi alaji na se nje ire ise awon obi won nitori to ba je pe ita wa se fo lohun la nje ni ko ba ma ti ri bayi akoko nkan ta nse leni ni pe mo wa nse eye ikeyin fun baba to bi mi lomo
ti mo nje oruko won gege bi almasiko awon to wa nbi leni mo dupe pe olohun je koju oni sese pelu atileyin baba mi oga mi egbon mi alaji wasu arabi pasuma ijoba gbogbo fuji patapata kafata ti o se lomin afohun tori leyin olohun olohun tun mi mo dupe lowo won mo de dupe lowo gbogbo pasuma fans club patapata ti won wa nibi leni o si nkan to je wa ko se en to mo mi lo to ni baba mi bi mi ton jai masko sugbon lo ka champion la je sugbon ngba ta n tele paso aja paso no n pe wa sugbon awa na n je nna albaraka ti alaji wasala bi se ara eleri te ro po mi leni mo fi po mi leni kolorun ma je ko baje fun won de dupe lowo my presence comrade adeola abolaji mo dupe lowo gogo governor patapata latori osun Ogun State, Lagos State, gbogbo awon Lagos State patapata mo dupe lowo deputy mi, mo dupe lowo national secretary mi, ati state secretary mi, gbogbo awon esco patapata mo dupe lowo won, gbogbo wa la ma ri nkan ri bara wa se, mo dupe lowo gbogbo woman leader, latori national woman leader to fi debi to de, mo wa dupe lowo afam, tori pe ko si nkan mi ti mo gbojule ju awon afa lo, Alhaji Sheikh Abu Mumin Abba ni fa na npe won mo dupe lowo won se gudugudu meje yaya to po ni oruko mi ni Mrs. Dawood Owolabi Bolanle ti mo je kan lara awon omo egbe Pasuma Fans Club lati Eko that is Lagos Island so mo tu wa je national worldwide social secretary national worldwide wa line ma to je pe egbe ta nse egbe ti o ni imole ni to de tun ni function ni o ni egbe ti a nse yen egbe Pasuma Fans Club ninu ile mi laarin emi atoko mi ko si ja ko si wahala so gbogbo e tun te si waju na ni oruko mi ni Adeola Abolaji ti mo je national president fun Pasuma Fans Club worldwide gbogbo agbaye tori bi e so pe meji e jo kan so na ni se gbogbo bi kilo tin gbo Pasuma labe ede lori oko gurufu gbogbo everywhere eyo kan ni Pasuma Fans Club so ibi ni olorun je ko je are gbogbo Pasuma Fans Club kakiri agbaye leni lukman ayi masiko la wa se oku baba e leni nitori pe lukman ayi masiko o je ikan lara awon gofna to wa ninu Pasuma Fans Club ohun je gofna Eko leyi ta n pe ni ambode gbogbo PFC lukman masiko je ni to ko ti se nkan ribiribi ninu Pasuma Fans Club atijọ wa ti pe ola ife kan naa ni gbogbo atade se Pasuma Fans Club jere a ma n bara wa se ni ife naa ni gbogbo ajo n lo seri nkan ta wa se n bi ile ni a kora wa pọ lati wa se aduro ti fun ni a de bilivu yi pe gbogbo Pasuma Fans Club farapata to wa lagbaye lo wa n bi bayi àwọn tó wá láti uk gan ní manchester àwọn wà ń bí báyìí àwọn kano wà ń bí àwọn delta wà ń bí àwọn edo wà ń bí so gbogbo Pasuma Fans Club níbi tó jìnà àtúnṣe àwọn tó wà ní west tó jẹ́ yorùbá side gbogbo wọn ló wà ń bí báyìí so àdúrà tàdé tún gbà ní pé gbogbo àwa ta wá láti ibi tó jìnà yẹn kọlọ́n jẹ́ kí wọ́n débi tí wọ́n ń lọ padà kọ́ délé wọn láyà tàlàfíà kí wọ́n má fi dúpọ̀ àìmásìkò kọ́ má fi kú ẹnìkọ̀ọ̀kan wọn. Alhaji Abale assistant woman leader national awa ba Alhaji Lukman Aimasu governor Pasuma Fans Club Lagos awa ba won se asekeyin oju baba won. Ajibe Lukman Wumi Aimasu governor Pasuma Fans Club gbogbogbo Eko òun la n bọ ọdọ ti wa òun ló gbé mi débi àwọn èèyàn wọn náà mi ní ṣàwọn ọmọ ọdún gbogbo pfc national mẹkún kalẹ former president ìrẹlẹ ẹlẹ ẹkún kalẹ ọmọ ẹṣọ. Tó wà bí ẹnu wọn is okay pfc ẹjẹ kọwọ yín wà lókè tó bá wálẹ̀ rí ayọ yín wálẹ̀ nù bó jámàlà ló jẹ lọ́wọ́ nù àmọ́ aláyé sókè bó jẹ́ ráìsì ló bù fíṣí bí ráìsì tó bù gbé sókè bọ́wọ́ ẹ bá ṣe wà lókè bí rí ayọ ẹ ṣe máa wà lókè ni ẹ tó bá jẹ́ kọ́ ẹ wálẹ̀ rí ayọ ẹ wálẹ̀ nù ángẹ́lì làwa náà ìwọ́dẹ́jà
awa afa before awon afa ta ma pe sori ibi aware to ba mo pe re aye oke lo fe wa to de ba pe PFC ni je ko wo edu osoke to ba wa punishment ko iwo to so pa wo ru eye bara se ba ru o ta e pa niyan sha na wo ye soke be o ya wa mu owo ye we fu e so tun bayi we fu e so si so pe owo ti mo na soke yi ori ibu ale ba ni mo fe danu yi o December la wa yi ma je ko di mi meru lo o mo fe aseti aseri gbogbo eni mo fe danu o ba gbogbo osu to ti lonu odun yi o ba lo o odun tutu 2016 la fe mo yi ire owo ire ayo ni mo fe fun la ya kore ayo mora kore mora afi Lukmanu le olowo Lukmanu avili olowo ai masuko ai masuko ati gbogbo awon egba taburo ati gbogbo awon egba taburo eyin pe won ranti baba won yi leyin pe won ranti baba won yi gbogbo tin je iran pada si igba gbogbo tin je iran pada si igba eyan tin rowo ko rowo ma eyan ti wa rowo tele ko ri ma nje ko ri je ma nje ko ri je ma olala afia ko ni ma olala afia ko ati gbogbo awa ta wa olomo joba wa gbogbo awa ta wa ati pasu apada si bu ni ke eyan ti mo olohun apada si bu ni ke eyan ti mo olohun opada wa di keferi opada wa di keferi olohun ma gbe ba wa olohun ma gbe ba wa wa mani ledi adehun wa ti fu bi si mi hi ala le ma pe ta tu ma da ko re bayi inkana for the luka to ba ja su pe ola re afa kiri kayumunahu to ba ni ko ma dodo olosima asale judi ka atuka ni to asiya o si ninu ore to ma se fun yan ko al fadilu ajisalu tori pe ola re lo gbon wal mawaibu wa usahu anore to ba se fun ni lo vin to bi julo waja alitumu tamadi ale katawakula awa mo aga feyin ti wa won ba se ti tu kafin sai la atadara hu won bi aki mani ababu tahu wa ba ti e wa la nkan kan ma la wa ba si tahu won universitas gbedide wa ja butada wa tama bi ya tashafa hu won ba gbadu agogo eni ba fo la nabi toro ijali la ne mi kuli diki maraja ato ni lo gbogbo bi tara ti ni wa olon dakun ba fi itura sibe tore mi la pe de to mori u to su be se mi mo ai mo mi gidi lo lo e se ti be yan sere fun mi ma fori se dupe be yan binu si mi ma fori pe to sinu eyan ta kokoro mu ni o ma yera eyin tana la momo ya won lolufe mi ti won fe mi dunu se o li la vi ke o ti ake so ade ni aponle se o boro kini se ba wa lolorin ti wa ta wa eyan fi kogbon se ba lolorin ti wa ta wa eyan fi kogbon se ba lolorin ti wa la wa eyan fi kogbon sali golo kari nisi lo se bi ti mo ba de ni e ba ni wa lo mo tabi osogo ogidi gabi mejo ko so apalapa jadi tu da ki tu kulura o a pa de go ya no pe mu gugu chama to wa ta so ka me ba mi wa lo ti ba gbe gbogbo lo ra lo ki wa ro won lo eliya le ba ya mo se bi ale pa te mo ya mo so wa mo bi Yeti no le faya eche kama kono shani to lo lo yo Yeah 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 Awa mo bu shashi awa bu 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 Ewo bo je ki ti re ko faya Kwe to ki ti re ko faya Kwe to ki ti re ko faya Kwe to ki ti re ko faya O sele ni re mo Like je kule ole ni to maru mo To tu mo ki di ga ti o ni so E ma wo pe to jiji na soju a ti a be te sin afani wa lati de yesi Olorun Shani mo kon Ye die ni o se n bo ni Ki jo ti jo ni mo fe mo ko fa mo ni o E ni ni o da mo ko fa mo ni o President
Ehe. Avant nous, après la vidéo, il y a aussi. Allez, il y a beaucoup de gens qui sont en chair. Back on a beaucoup de gens. Our zone, Ma wo di o sele no fine
National Union Uproot Ogo Ota National Union Omo Rita ni National ni Aida ko je road Ogo Rita An se remix lowo National ni Adu ko je Uproot Ogo Ogan Ogo Rita ni Yo, what's up? They call me Q-Dawgs. I'm hanging out with my baddest nigga, my baddest dancer. Ugly boy, oh yeah, shaking your phone, you come up to the Lima La Liga, mama, you underground, and now the boy. Hey, pass my gun, stop them. Hey, hello, Choco. Hey, Shara. Hey, get a lot, Choco. Godfather, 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 MC Ugly Boy, I show them your way. Oh,
ewa afa MC Ugly Boy FC eje ko ya so mo ra elorun ohun gogol MC mentari vadugun Bonjour Africa Hakuna Matata Canvas I'm busy, watch one yeah. Baby, dance for me Baby, shake for me Baby, move body Shake your beat, my mama Oh yeah, let's get ginger Oh yeah, let's get ginger Eje ka show love oko lomo keju oko lomo keju adi ojo ta si ya do kewo what best when I step into the yeah, party you see me out of my head I saw people Eje ka show love eye ugly boy si Ebidi eje ka show love. Eje ko e ba wa ye ji tori Olorun. Tarika gogo kechi omo ba Tarika gogo kechi ni e omo ba e jo pasuma ba men for stage Tarika gogo kechi e yo ko lomo wo be A'udhu billahi minash shaitani rajim Bismillahir rahmanir rahim Kullu man 'alayya fani wa yabqa wajhu rabbika
Zoli jalani wali kirami Afami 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 lila fimi abe Afami semi wise I wanna sope ba bakpe la ye audito Baokpe la ye audoro Wapo longo saye Woni eje ati yonju eje ashe Kale pe la ye kadito Afami Shon babi mo shon wi afami Lila fi mi abe Send me white Bolo ki ni afis As we all are amat Nile ju wan ta yaga inde la baji Ata fa wa kika to dudu Ta wana jade ni dari Ti mi honan ti oru kwa wan lowo bayi lapapo won ni won so pe baba pe laye a o ditan ba o pe laye a o doran won ni supo eja gbianju eja sere kale pe laye ka ditan a fowo ba file ile aye je e ma wa aye Ma ya eda araye Eran ti ojo Te o ni le gba pamo Eran ti ojo Te o sun te o ni ju A fowo ba si le Ile aye je E ma waye Ma ya eda araye Eran ti ojo Te o ni le gba pamo Eran ti ojo Kozo ta oniji Yani ojo karun alawi alali borita ishara aremo o baso jo sati bi alawi yi mo le okanla alalu barika akori besinga alaji agba fun gbogbo lori islam yoyon hawa lodo aji lukman Ay masi ko luku manu oshoku baba ero Ope joba fuji music alaji wazi Alabi Ogala joba fuji music pata pata Boshe pe wan Loni alawi ye wa ye mi si e jo E jo gomo pe musu yumi ni baba mi Loja ki so pe ko si bi kankan Si ku o ti le meru Alohi ye ko si bi kankan Si ku o ti le meru O le mu ni ni le Iku le mu ni la jo Iku le mu ni ni le O le mu ni la jo Beda nje un lowo ikule mula Afowo ba file dile aye je E ma wa aye mo ya eda wa le ti sha Ta oni o se sawelu eran ti wa ja ta so ta oni ji Alaji awoko to nje wa ibi manager elere nla Kulu mani aleya ala ifani Alawiye olewo aye atan ijoye atan Apa elu atan
olo si ato oni mi mo ato awon peri eyan ato canvas leko ile aye fura rare ato opo lohun mi ala ani ko ni tan afowo ba si le ile aye je e ma wa aye ma ya e da aye e ranti ojo te o ni le gba pamo e ranti ojo to sun ta o kolon wo lol berika to wa lara faji a fi be olohun iwon ba di december to ku ti o pari olohun ma je koro wa olohun ma jo yori si bi aburu olohun nabi wa mama olohun fataha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin amin kun fayakun amin subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin emilamo amuyango ikuto kolowo yo ba ta ni ka dagule ta se dada nile aye yawo koyi ta ba lo so adegule iku o ali mutu eh iku o saraba ali mutu iku to wole adu so wole ola e ma sibo luku manu olawo bo se eh ba wa ke baba so do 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 iku to pa baba luku manu mi ai masiko ohun lo pa mami mi o ku le sarafa eh ani ti ku ti ni ismi awribi ko asare mo baba wa ti de kapita ji fuji ijabe ni fuji ko sai mo kule sa oda wa de kule ayi ti sara olohun oba ti ke mi o o ti mu mi padi ohun to wa o ibo wo ko pa so ma fa so eya fa e ri pe ile olohun sa ni fa so ile olohun sa ni bo so lo o en ko ko to ba gbe isi be o isi be lo ma o abu gbadu wa papinu to ye ni to ba ti ile ri sa lo yi sa to n gbe gbe to ye bo bi nu alagbado emi ala nuko okalomo babalaje alanja eh wo ta bari ku mo ra ni tale ni fe eh wo so fani baba ala ni u ba bi ta o emi je gan lo awon jo baba n be ni bi ejo ro wa yi eh ayi jo ba so o ye je ka je ri o ninu re ni bo eh o ja ja to wo ba jo ba shanta o o do yi o ko di so do ni de eh ko lo tu sa ba ra do tu eh ku mi a ma so ji wa o tu le ju ju da do yi wa ba ba be ko e ba mo ju e ma gba ri eh ijoba baba oba oga oba oga oba ẹgbọn ọba ṣọlọgà tí wọn lèèyàn tí wá ìjọ ọba ìjọ ìjọ ee ẹtúmọ pẹpẹ pé ìjọ ìjọba ìlú ìjọba ọrọ ìjọba tọpẹlẹ tó òun á tún ní kó mọ ṣe ẹgbẹ ṣe kó mọ ṣe ẹyin fẹ ń pọpọ ṣe ẹgbẹ ṣáàmà rẹ gbogbo ẹyin olólùfẹ pọ ṣe ẹgbẹ ṣáàmà rẹ. Ẹni gbẹ̀kú ló ń kó bá wá sí ìjọ. Níbo!
Bejo ni joba fuji o ma wa si isara ala be la ti wa korin Eko deti Eko deti ni oji bo in the 5th of December Ajiwan Ori 2015 Ojo karun Osu kejira Ori 2015 Eko diete ni ogule la baga mi alabi ta de bi gogo Awon ti wa ton ri wari o la baga basila Olopo tun ti o landi 5 in December 2015 Lati ri pass ma la so so you Awọn ti a tope ran la baga o tori wari o Olopo tun ti o landi 5 December 2015 Ni la baga lati la so so you Such a life and direct o ne pass ma Congratulations Ẹyin tẹ jẹ́ ti pass ma Sara lo jẹ́ ta o jẹ́ bu sara la o bu kunkun Sara lo jẹ́ ta o ne agbata Sara lo jẹ́ ta o ne bu agbata la o bu kunkun Amọ ba ti ma ba won ti wa soro ala bi ola agbata ala bi amora wa Bamo wa mi bazo Emi ga momo je to so Wa ma wa mi bazo Atemi don go basura denu emi ko mo je to je wa Mama ti mo fu won bazo Gege pe Da ba ni o gba gbo gbo kule la ba ga bi ala be Mo ni da won ma Ojo ti ba ja de ji bo Bi ma ko lo re si baba won te mi Be yan kan ko lo e ba o ni ba so a won ni je Presi ti ba so ma to lo ye ko ni ba so a Ala be no ma fe je O ba ni jo keji kule ti ba ni tu olowa A te mi we se bo yi won re di o Láti jẹ tí ó sẹ́bọ̀ yìí ti wọ́ o Ó dijọ́ kẹta ó sẹ́bọ̀ yìí ti ń bá tún ní kókóró mọ́ gbédé Ó bá wọn lára ààbò ẹṣin Ẹyin tí bá wọn sí lágbàkan àgàtà Ẹyin mò ń bá wíwé sẹ́bọ̀ yìí Ẹyin bí ìjọba tọkọ fún ní ìṣàrà o Ẹ mọ̀ ṣé òun sẹ́bọ̀ yìí bá pátápátá Lọ́mọdé lágbàgbà o lóní lè sọ pé lálẹ jò sá o lọba ló bá sọ pé lójó ìṣá o ẹyin àjẹ sá aláàbáyà ìjìgbẹ ẹyin oṣó sá aláàbáyà ìyá kídodo yìí ẹyin wòlí ní sá àgbà pàǹkìyàn ẹyin afọ ní sá pàǹsó ẹyin ọmọléèrè ní sá ìyá kídodo yìí ẹyin oníṣòwò pàṣẹ o. Ọ̀nà aṣọra pẹ̀lú ròhùn ní ìṣára o Akídéédé ìwé sẹ́bọ̀ yìí àgbàtà ṣọ́. Débi jẹ́ pé tọ́ni-tọ́ni Èkìsà ní tata. Ẹ ṣe ṣé ẹ̀kọ́dédé rí mi níbí ní ìbátó. Àbí Sara ló yọ síbi jí bọ́lá. Láwọn àfáàrí lábí wá sọ pé Sara àti máa ṣe ìṣara ni mo ti gbúdọ̀ ṣe Mo gbọ́dọ̀ kó rí iṣẹ́ lọ kí n kọrin síbẹ̀ Lójú ẹ̀rí mi kúlẹ̀ lábàgà mi àlábí lẹ ṣe rí Lábàgà kò jọ Ẹjẹ́ akẹ́ni tó jẹ́ kí pass máa dé èdè mi
Alo ala biti da yoyije ojije ni o yoyije sabu ojojuwa la kebas ya to gara to do ti o ojojuwa la kebas o baby o sango Alaji Bazuma Kowari Gokia Baba Alaja Bazuma Tabaka Boko mi leru ko to pe mi ma je o sa Boko mi leru ko to pe mi ma je I'm the winner of the world, I'm the winner of the world. So, so, so. I'm the winner of the world, I'm the winner of the world. Sini ogeja ogeja. Ope wani siwa. I be you bug on, I need for some bread. I love you, baby. Only me, let me talk to you. I'm your papa, boy. And I'm the Raja. I will go tell you the man's only chance. I be living in my dog, but I need one bar. Alaja le baba alaja o olope na re kapita ji funi ikira ijoba niya oga oga pet gogo fuje okule ijoba amuni mu gbadi bazio amuni mu banta o ijoba amuni mu fupa o ijoba amuni mu huka bazo ibe wa si la baga ya amuni mu sare olobegun ya ga ba joba so bazio okule o di joba ja won ko le mo amuni mu gbadi o Amoni mu bante Amoni moruka Amoni mu sere dejimora o Amoni mu koru Gbogbo ado dejimora o Odi asibi ti o ni ko to ni pa sere dejimora o Amoni mu bati o Amoni mu bante o Alabi we se o go pray to fun ah we bi da pe ijo joba o ah ala joba ya joba ori joba ara joba ilu joba ohun ti joba ba so ilu joba ba so joba de tu be so atun ni go ro se egbe je go ro se I will never pass away. What's your little pass away? I will never pass away. Hey, hey, don't go pass away. Hey, partner, you go no, dede go last time. I want money, you go no. I want no money, yeah. We go no se go da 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 da. Shari mo mo du ni gari, mo shari baso malaru.
lo tara yin isa lo nje sa loju alabosi ilo tara yin isa ni nje kule Shaleju alote Inu da yo Inu ba Wale so yi kala ni oba so Alami Akire de yin bada Topa to aja o Isoya ma chesti Ito wana deko Akite de lu Olorun a fun yin lagbara jiba Ti won fi bien los Te de sele Ogo do ni pa jo ba to tukun le la ba ko Oba toja Isra ba chesi Ba de won na de ko Baba se kun le la ba ko mi ala bi o Ti awa tun mi o jiji wa Do wa za si ko Ti ba ma fe lai Awa Dalu gbogbo la ba ka kun le ba so a Ala tu gbogbo ti wa E ko de ti mi o kun le ba ka Ala bi kun le kun Ala ko de le fe yan re o kun le bo gba to Ala jiji wa Olorun ko dele fe yan re kun le ba pa la ni la pa la E ja wo eh kini nda mu eda E bu lasi kini nda mu eda Eyanfa kini nda mu eda o Ne ayi woli kini nda mu eda jibo Eya lasa bala o kini nda mu eda jibo o se ta fi sare la baga lo tojumo O to la ma se ko na Tra kuma time o a mo kada to ko fun Pasi a mo ta ta ma lo A kuma time o ta ma lo ki o A mo ti kada to ko si e se bo e fo de de wa Ta je sa le do yo Pasi e do wa Ire ni ko ko fun a o se be a lo bi la pa lo E tu wa sha mi e ku lo Ana bi asiko yi O lo kilo Ana bi ti wa re Ana bi generation yi Aji bo lo ba ka mi ala bi orin Ana bi mu wa ma sa la la wa yo sa Won ti wa won ti lo E mo Ana bi isa Won ti wa won ti lo Ana bi Ibrahim won ti wa o Nígbà tí wọ́n wo sẹ́bọ̀ ẹ̀wọ̀n ti lọ. Àná bí generation yìí ló kọrin. Nígbà sí òwe ọ̀kọ̀ta. Àná bí àsìkò yìí. Òun náà rí o. Bí gbá ṣe sọ àbá ẹ̀ka. Ó ń bọ́ síbẹ̀ ẹ̀mí. Ni mo ṣe mọ̀ pé òwe sẹ́bọ̀ yìí. Àná bí nípa sí wọn ọmọlẹ́kùnrin. Àná bí àsìkò yìí láàbàkà ọ̀kọ̀ta. Jésù fújì pàṣẹ o. Ana bi fuji paso Eh Jesu fuji paso Ala bi ni o Ah Ijoba na ori baba oba E po ba se bo yi ni kila Da ti o ba se bo yi na gata E po ba na o mu O to n da ja si le yi o Paso a mo ni kure O to n da wahala si le o O na o ri o ba so
Yeah, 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 y